Ẹ káàbọ̀ padà. Nínú ẹ̀kọ́ tí ó kọjá, a rí bí complement union set méjì kan bó ṣe ń fún wa ní intersection complement wọn. A rí bákan náà bí complement intersection set méjì kan bó ṣe ń fún wa ní union complement wọn. Mo ṣàlàyé fún wa pé lè ní à ń pè ní òfin De Morgan's tí ó ń sọ àjọṣe tí ó wà láàrin union, intersection àti complement. Nínú ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá mi ká lọ. Òun náà ni De Morgan's theorem. Mo dẹ̀ ṣàlàyé fún wa pé De Morgan's theorem yìí ó ń sọ àjọṣe eléyìí tó wà láàrin kíni o tó wà láàrin complement, union àti intersection. Ó ń sọ àjọṣe tó wà láàrin complement, union àti intersection. Kí ni De Morgan's theorem yẹn náà sọ? Òun náà ni pé tí n bá ní complement union set méjì tó ti yẹ bá complement union set méjì yóò mọ fún mi ní kíni o yóò mọ fún mi ní intersection complement wọn tó ti yé mi báwọn gẹ́gẹ́ bákan náà wẹ̀ pé complement intersection set méjì òun náà mọ fún mi ní kíni o òun náà mọ fún mi ní union complement wọn bọ̀rọ̀ bó ti yé wa báyìí so òun náà ni pé kíni o tí n bá ní A union B complement kèmọ́ dára mi láàmú yóò mọ jẹ́ kíni o A complement intersection B complement. Bákan náà wẹ̀ A intersection B complement òun náà mọ fún ní kíni o A complement union B complement alẹ́ là ń pè ní kíni o De Morgan's theorem nínú àwọn òwe mìíràn wọ́n ń pè ní kíni De Morgan's law. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹni pé a ṣàlàyé ipe kíni o níbi kíni níbi Venn diagram òun láti bẹ̀rẹ̀ but ká tó tẹ̀síwájú lórí rẹ̀ ẹ jẹ́ kí n fún wa ní àwọn àpẹẹrẹ eléyìí tó yẹ pé yóò ṣe kíni o á tiẹ̀ lè lo àwọn De Morgan's law yìí nítòótọ́ a lò lánàá bẹ̀ tí yóò tún lè ṣe kíni o yóò mọ jẹ́ bí ìránnilétí fún wa ká tó bọ́ sí agbami Venn diagram. So òun náà ni pé kíni ká pé universal set mi bá jẹ́ 1 2 3 ẹ má gbàgbé a ní tá bá ti ní ellipsis yìí ìtumọ̀ náà ni pé nọ́mbà wọn sì tẹ̀síwájú ó dórí 10 ajá sí pé tá à ń sọ nísìnyí báyìí pé nọ́mbà yẹn wá látòrí 1 dórí kíni o lórí 10 nọ́mbà yẹn wá látòrí 1 lórí 10 so tí mi tó bá jẹ́ odd numbers between 1 and 10 tí B mi tó jẹ́ kíni o prime numbers between 1 and 10 so tí bèrè wá sọ pé kíni o prove De Morgan's theorem so prove De Morgan's theorem wọ́n lè mọ́ gbé wá nínú ìbéèrè pé prove De Morgan's theorem but wọ́n lè fún wa ní àwọn kankan bí a nìsín mo ní tí if A complement intersection B complement is equal to 20 gẹ́gẹ́ bí àpẹẹrẹ so tí bá tàbí tí wọ́n pè is equal to empty set gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí béèrè náà wá sọ fún wa pé kí ni o ká wá A union B complement ṣe é pé kò bùkátà láti dára láàmú àti mọ̀ pé union B complement ń bẹ̀rẹ̀ kí ni ọmọ fún wa òun náà mọ̀ fún wa ní empty set ọ̀yà kí ni àwọn De Morgan's theorem méjèèjì tá a fẹ́ ṣe òun náà ni pé kí ni o complement union set méjì kan yóò mọ̀ fún wa ní kí ni o intersection complement wọn ẹ dákun sá gbọ́ kí ni ẹ̀yẹ De Morgan's theorem yóò ṣiṣẹ́ àmọ́ ń lò púpọ̀ ní algebra kódà ó ṣiṣẹ́ fún lọ́jíìkì náà lọ́jíìkì yẹn ẹ mọ̀ lò fún kí ni o ẹ mọ̀ lò fún tá bá ní or àti and so ti yé báwọn tá bá ní or àti and so ti yé báwọn tẹ́ bá fẹ́ lò fún àwọn proposition so ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí ni A intersection B complement is the same thing as A complement union B complement ọ̀yà ẹ gbọ́n wá fún wa ní universal set wa ẹ má gbàgbé pé universal set náà ni pé kí ni o set tó kó gbogbo àwọn element tá a máa fi ṣiṣẹ́ sínú kí ni universal set tó fún wa number between 1 and 10 1 2 3 àbí lórí 10 ọ̀yà odd number mi A mi wọ́n ní kó jẹ́ odd number láàrin 1 àti 10 kí làwọn odd number àwọn number ti tó lè lọ́nu wọn 1 3 5 7 9 0 ni B mi kí lòun jẹ́ o
àwọn tó jẹ́ kí ni àwọn tó jẹ́ prime number láàrin 1 àti 10 àwọn náà dẹ̀ sì ní 2 3 5 7 wọn ò jù báwọn lọ ẹ má gbàgbé prime number ni àwọn nọ́mbà tẹ́ gbọ́ mọ́ ní factor méjì àwọn nọ́mbà wọn fúnra lára wọn àti kí ni àti 1 ajá sí pé tí bá fẹ́ proof De Morgan's theorem ń bí báyìí mo ti mọ̀ wípé De Morgan's theorem sọ pé kí ni o complement union set méjì yóò mọ fún mi ní kí ni o intersection complement wọn bí irú eléyìí so complement intersection set méjì náà yóò mọ fún mi ní kí ni o union complement wọn ajá sí pé kéyìn tó ṣe léyìí máa bùkátà láti wá kí ni o máa bùkátà láti wá A union B mi o tí bá dẹ̀ ti mọ A union B náà máa mọ wá A union B complement nígbà pé mo fẹ́ wá àwọn tó ẹkún ó dọ́gba pẹ̀lú ara wọn ni mo tún gbọ́dọ̀ mọ̀ kí ni A intersection B mo dẹ̀ sì gbọ́dọ̀ mọ̀ kí ni o A intersection B complement so ti yé mi báwọn lẹ́yìn rẹ̀ mo gbọ́dọ̀ mọ̀ A complement mo gbọ́dọ̀ mọ̀ B complement mo dẹ̀ gbọ́dọ̀ mọ̀ kí ni o A union B àbí ká pé A complement union B complement A complement intersection B complement ẹ rí i pé yóò ṣe kí ni ẹ rí i pé yóò dọ́gba kí ni A union B tẹ́ bá gbàgbé A union B náà ni pé kí ni o element ń bẹ́nu A àti element ń bẹ́nu àbí element ń bẹ́nu B tàbí element ń bẹ́nu méjèèjì òun náà ni pé ká ṣe kí ni o kan jan méjèèjì papọ̀ àbí kẹ́ ní ráìsì inú gbá kan kẹ́ ní ráìsì àtẹ̀wá inú gbá kejì ẹ̀tún wá ní kẹ́ jan papọ̀ ẹ rí i pé tẹ́ máa nínú àwo òun náà ni kí ni o ráìsì àtẹ̀wá náà so union nìyẹn gbòrògbò tí wá báwọn so ọyà ajá sí pé union bímbà yóò mọ jẹ́ kí ni 1 ọyà 2 3 ẹni kọ 3 lẹ́ẹ̀mejì o ẹ̀kan náà lẹ́kọ̀ọ́ 5 7 9 so tí wá báwọn kí ni wá ní A union B complement àti mọ A union B o A union B complement náà ni pé tẹ́ bá gbàgbé àlàyé tá a ṣe pé kí ni element tó ẹ pé ń bẹ́nu universal set tí ò sínú A union B ó ti yé tí wọ́n bá ní complement nǹkan kan pé element ń bẹ nínú universal set tí ò sínú set yẹn ọjọ́ sí pé tí máa wo universal set mi ṣe pé 1 to 10 ni kí ni àwọn tí ń bẹ́nu universal set mi tí ò wá sínú arákùnrin A union B tí wọ́n bá ní ká find the B complement òun náà pé kí ni ń bẹ́nu universal set tí ò sínú B so kí ni wọ́n ń bẹ nínú kí ni universal set tí ò sínú B báyìí kí ni wọ́n ẹ rí i pé àwọn náà ní kí ni 4 àbí 6 8 10 ẹ dákun sá gbọ́yé 4 6 8 10 lẹ́yìn rẹ̀ àwa wà A intersection B kí ni A intersection B element tí wọ́n jọ kánkó element tí wọ́n jọ ní papọ̀ mo dẹ̀ ṣàlàyé fún wa wípé ó dàbí káníráìsì nínú àwo kan káníráìsì àtẹ̀wá nínú àwo kejì ajá sí pé kí ni wọ́n jọ ní papọ̀ kí làwọn àwo ń jọ ní papọ̀ rice intersection àwọn méjèèjì ọmọ jẹ́ rice bẹ̀tọ́ wáyé pé union ni òun náà ní pé àjànkù àwọn méjèèjì gbogbo tí a bá ń sọ ajá sí pé intersection bí báyìí pé kí ni àwọn arákùnrin méjèèjì kí wọ́n ní papọ̀ ẹ rí i pé n tó kọ́mọ̀ láàrin àwọn méjèèjì òun náà ní kí ni 3 5 7 mo rò bá gbọ́yé ọ̀yà láti bẹ̀ lọ a lè mọ intersection B complement wa náà kí mo pe complement fún wa òun náà ní pé tí ń bẹ nínú kí ni o tí ń bẹ nínú universal set tí ó sínú A intersection B complement yẹ yóò mọ jẹ́ kí ni n tí ń bẹ nínú universal set tí ó sínú A kí ni wọ́n bẹ nínú universal set a ti mọ̀ pé universal set tiwa ó kó nọ́mbà láti 1 àti 10 sínú dórí 10 sínú kí ni wọ́n bẹ nínú rẹ̀ tí ó sínú A intersection B ẹ rí pàwọn náà ní kí ni 1 2 4 6 8 9 10 mọ̀rọ̀bọ̀ tí yábà àti ń ṣe lọ kí ni complement náà mọ̀ jẹ́ tí ń bẹ nínú universal set tiwa tí ó sínú A ẹ ṣe kí ni o ẹ rànjúmọ́ A báyìí ẹ rí pé A wà ní àbí kí ni tí ń bẹ nínú kí ni universal set mi tí ó sínú A àwọn náà ní kí ni ẹ sọ 2 4 6 8 10 àbí bẹ́ẹ̀ kọ́ ni so òun náà ni o B complement bákan náà ẹ̀wẹ̀ tí ń bẹ nínú universal set tí ó sínú B kí ni wọ́n ẹ rí pé àwọn náà ní kí ni 1 4 6 àbí 8 9 10 kí ni wá ní A complement union B complement yóò jẹ́ òun náà ní pé kẹ́ ẹ jan arákùnrin méjèèjì yìí papọ̀ mọ́tò dàbí ká ní ráìsì nínú àwo kan kẹ́ ẹ ní ráìsì àtẹ̀wá náà àwo kejì ẹ rí pé tẹ́ bá jan papọ̀ kí lámọ́ ní ráìsì àtẹ̀wá so tẹ́ bá jan
ọkùnrin méjèèjì náà papọ̀ ajá sí pé màmá ní kíni o màmá ní 1 2 4 6 8 9 10 èyí tó wáyé lẹ́ẹ̀mejì yẹn ẹni mọ̀ ṣe kíni o ẹ̀kan náà lẹ́ẹ̀kọ́ ọ̀yà A complement intersection B complement pé kí ló kọ́mọ̀ láàrin àwọn méjèèjì ọ̀yà ẹ kíyèsí o kí ló kọ́mọ̀ láàrin àwọn méjèèjì ẹ rí i pé 4 wà ń bí báyìí 4 wà ń bí báyìí o 6 wà ń bí báyìí 6 wà ń bí báyìí 8 wà ń bí báyìí náà 10 wà ń bí báyìí náà ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí wọn kí leléyìí o A intersection B complement òun náà ni pé kí ni complement intersection sẹ́ẹ̀tì A àti B yẹn ẹ̀rí pé ó ń dọ́gba pẹ̀lú kí ni o union complement wọn kí dẹ̀ sì ni wọ́n ẹ ti gbé wọn papọ̀ ẹ wo sí ara wọn 1 2 4 6 8 9 10 mo rò bó ti yé mi báwọn ẹ̀rí pé ó papọ̀ ẹja wo ẹlẹ́ẹ̀kejì pé complement union set A àti B yẹn náà òun náà gbọ́dọ̀ mọ papọ̀ mọ́ kí ni o ó gbọ́dọ̀ mọ papọ̀ mọ́ intersection complement wọn ẹ pé tẹ bá ṣàkíyèsí A union B complement kí lá fún wa 4 6 8 A complement intersection B complement so 4 6 8 lòun náà so ti 4 6 8 10 ẹ má bínú 4 6 8 10 4 6 8 10 ẹ rí pé kí ni àti rí kí ni o àti rí De Morgan's theorem wa hence the theorem so ti yé bá ẹ má gbàgbé theorem méjèèjì yẹn di wọn mú ṣe pàtàkì púpọ̀ kì í ṣe bí set nìkan lámọ̀ lò so tá bá dé àwọn lọ́jíìkì náà àti àwọn agbámi algebra kọ̀ọ̀kan náà tó ti yé nínú àwọn property tó yẹ pé wọ́n ṣe kí ni o tó mọ̀ ń ṣiṣẹ́ ni kí mo dẹ pé mo lọ́ mọ́ ń ṣàjọṣe tó wà láàrin kí ni o tó wà láàrin complement intersection àti union òun náà ni pé kí ni complement union set méjì yóò mọ jẹ́ intersection complement wọn complement intersection set méjì yóò mọ jẹ́ union complement wọn ìjẹ́ tí eléyìí bá yé wa